tó pẹ̀lú ọpẹ́ sí Ọlọ́run ni à ń kéde ayẹyẹ oríkádún ìfẹ́ Olúwa ọdún ayọ̀ tó kò lónìí. Happy birthday, long life and prosperity. Àmì o, ètè mi o, pẹ̀lú ẹni ẹgbẹ́ alẹ́ iṣẹ́ yá o. Kẹ́tẹ́gbẹ́ ẹ̀dọ̀fóró kó má ṣàfihàn ẹgbẹ́ra kó má gbé di àtọ̀rọ̀bọ̀. Nítorí ìtẹ́ni, ṣebí nítorí ìfẹ́ Olúwa ọdún ayọ̀ Àbíkẹ́ Àdè náà ni tó ń ṣe ọjọ́ ìbí lónìí. Ẹ rí pé tá a bá gbẹ́gbẹ́ ìjókòó léèwọ̀ o, ìfẹ́ Olúwa àrídùúrí ni ọ́, o ò ní dá òwọ́n sí. Orí ló jẹ́ ìfẹ́ Olúwa, o ò ní dìrù láíláí. Lọ́jọ́ ìbí rẹ̀ bó ṣe kò lónìí, ó kórè, owó kò ní wọ́n, wọn ò ní wá ọtí, o ò ní gbé sájò, ọdọọdún bẹ́ẹ̀ là ń rórógbó, ọdọọdún là ń láwùsá, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ, tọdún bá lé, pèrègùn àmọ́ àtútù wálé ayé. Ìfẹ́ Olúwa, oṣù ọdún yìí wàá ṣe mí nínú owó, wàá ṣe nínú ọlá, wàá ṣe nínú ẹ̀kú tí ń ṣe baálé ọrọ̀, torí kíní kan ń ṣe kíníkíní ojú omi, àrùn kan kì í ṣe lẹ́lẹ̀. Lápá Ẹlẹ́dùmarè, ẹ̀yà ara rẹ̀ kankan ò ní relé kó o tó relé, ojú ẹ̀ ò ní fọ́, etí ẹ̀ ò ní di, lágbára ọba mi àgbàlagbà oyè. Jẹ́ kí n wá kí ọ bí ológun ẹrú o, Àbíkẹ́ Àdè. Jẹ́ kí n kí ọ bí olówó ọ̀pọ̀ ọgbọ̀n. Jẹ́ kí n kí ọ bí ẹni tó níran, torí pé ẹni tó lórúkọ kì í ti bá wọn sunkún oríkì. Ìwọ la máa ń ṣe ọ̀rọ̀, ọmọ òkun, ọmọ òsì, agogo bàbá òun síbì kan nì. Ọmọ olùsì, abèsùrù pàgbó, oníjèsùrù kó má dùn sí, kó má yùn sí. Ọ̀nà òsì rénírẹ́ní. Ìwọ lọ́mọ amúdàsílẹ̀ gbogbo ẹnu pani. Ìwọ lọ́mọ adọ́kọ lójú àgbàrá kí ni ẹ̀rìn má gbọ̀n sí. Ọmọ wa, ọmọ ẹkùn láà, ọmọ àgbòkó mọ̀jà. Ọmọ igi ràbàtà lóko, ọmọ gbàmígbàmí sojú mìàmìà. Ọmọ abẹ́ni lórí yan wa, ọmọ eléjò oníkọ̀rọ̀ yàrá. Ọmọ amọ́mọ orúbọ kìyà rẹ̀ ń dúpẹ́ àná alẹ́ ṣeun. Ọmọ ọlá, ọmọ ọlà, ọmọ ọba, ọmọ aláyélúwà, ọmọ afíjú ilé, ọmọ afíjú oko. Ọmọ arìn bẹ̀rẹ̀ bí ẹni ẹ̀fẹ́ ń dùn, ẹ̀gbẹ́ òkúkú dùn. Àwọn ará bí ni ò fẹ́ kí ọmọ adọ́kọ lójú àgbàrá kí yẹn rìn má gbọ̀n sí. Ọlá ìtàn, Ọ̀pẹ́yẹmí, Yẹ́misí àti ìbàbọ̀ olórí máa kí ọ wípé ipò ọdún ìṣẹ́jú kan ni. Happy birthday to you, Ìfẹ́ Olúwa, long life and prosperity. Ẹ bá mi yọ̀ kẹ́ dúpẹ́, òní lọ́jọ́ ìbí mi. Mo ríre gbà mo dúpẹ́, òní lọ́jọ́ ìbí mi. Ó ẹ̀mí àṣẹ púpọ̀ ẹ̀, àṣẹ iṣẹ́ amọ́dún o. Ọlọ́jọ́ ìbí dìde mú jọ o. Bóyá ìbí húre. Happy birthday.